Fídíò ló wà. Má tẹ̀ mọ́ wọn sí fídíò ẹ̀ báyìí. Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Ìbàdàn! Okay, sir. Noted, sir, noted. I shall read the 40 seconds ni. Iwere Ile la wà yìí. Àsìkò ti tó. Àsìkò ti tó. Àwọn Fúlàní dà. Ọlọ́ọ̀dẹ wọlé irọ́ ni o. Iwere Ile la wà yìí. Iwere Ile la wà yìí. Kò tí pé 3 minutes. Kò ì pé. A ní kò lè wà, ṣé kò wà? Ẹ ti rí wa èrò jùlẹ̀ làṣà. Àwọn ará ìlú Ìwéré gan inú wọn dùn. Ìgbòho ti dé. Palace ọba ọ̀làdé yìí, Palace ọba ìlú Ìwéré Ilé ibẹ̀ ládé yìí.